Oh, furugun bi se ere won lojojumo Iwe mi ma lajare ojo ma hun fo hun ni Harry oh rude oru fi mo lojojumo Ko sibi kibi ta mi bi kokon Olorun awode o Ipo ati riju Olorun ma re Olorun yi onu si Touch not my anointed ni ewe mi mo wi Only do my prophet no am kokon Àwọn ògùn ẹ̀tọ́ lágbogbo ẹ̀yìn nìkan lẹ́ní. Àwọn ògùn ẹ̀tọ́ lágbogbo ẹ̀yìn nìkan lẹ́ní. Kábíyèsí, àwọn ògùn ẹ̀tọ́ lágbogbo ẹ̀yìn lẹ́ní. Àwọn ògùn ẹ̀tọ́ lágbogbo ti rẹ̀ níṣe. Bí màlúyẹ̀ bí màlúyẹ̀ o, àwọn ògùn ẹ̀tọ́ lágbogbo ẹ̀yìn lẹ́ní. Ẹ̀yìn lónìí wá o. Wọ́n mú gbogbo lọ ṣe fún mi. Ọlọ́run ìpè òun gbogbo lọ ṣe fún mi. Kí ló ti ṣe? Ọlọ́run kò sí o. Òun gbogbo lọ ṣe fún mi. Òun gbogbo. Ó ṣe wọ́n. Kí ló rò tí ì ṣe? Ọlọ́run kò sí o. Ni mo fi kọrin. Àánú lọ́sàn-án lágùn ìgbà kì í ṣe pé a pé. Àánú lọ́sàn-án lágùn ìgbà. Iṣẹ́ pé àná. Ó bá lóun fẹsẹ̀ mi ẹṣẹ́. Bàbá ta ló máa dúró. Ó bá wo tàṣe dédé mi ni kò dẹ̀ jẹ́ kí n ránú gbà o. Ọmọ owó ti yẹn rárá. Ọmọ owó ti yẹn rárá. Dáfídì rí àánúgbà ní nínú ọmọ ìgbésẹ̀. Pẹ̀lú bó ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó ó jẹ́ ijó ọlọ́run ọba. Obìnrin yóò dé mú rí àánúgbà ní bíbẹ́ ni ló sọ fún mi. Ẹsítẹ́rì rí àánúgbà ní òkú tó dá ẹ̀fọ́. Lọ́jọ́ yẹn àwọn ọmọ gómìnà wọn bẹ́ nígbàlẹ́. Àánú ò rí wọn. Àwọn ọmọ ọba wọn bẹ́ nígbàlẹ́ o. Àánú ò rí wọn. Ó ṣe wá lọ́jọ́ ẹsẹ̀ ìyẹ̀rú ló wá dá ayaba. Láì lólu nínú iṣẹ́ ti èmi ọ̀yìn o. Àánú ló gbé mi jáde ni mo fi kọ́ni. Àánú lásán mo kú rí gbà kì í ṣe pé. Àánú lásán mo kú rí gbà kì í ṣe pé o. Tó bá lóun fẹsẹ̀ mi ẹṣẹ́ bàbá ta ló máa dúró. Tó bá wo tà ṣe dédé mi ni kò dẹ̀ jẹ́ kí n ránú gbà o. Àmọ́ kó wo ti yẹ rárá ọ̀rẹ́. Àmọ́ kó wo ti yẹ ni mo fi kọrin káyé. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun ẹ kọrin. Ìjìnlẹ̀ o. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun o. Àánú mi sọ̀rọ̀ ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀ ẹ ṣeun. Ọlá mi tún sọ̀rọ̀ ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ
Ijile lo fi da wode so ile ide wa.